Ọ̀sẹ̀ tuntun ìyá mú yìí o. Ọ̀nà má jẹ́ fomi ẹkún náwó yìí mo fẹ́ rìn ṣiṣẹ́ rẹ̀ o. Dédé ẹ̀dá ìgbóhùn má gbomi dé lójú mi ọ̀nà ń gbẹ̀jẹ̀ lára wọn. Ọlọ́run má wá jẹ́ kí n dẹrù àrùkà fáwọn ẹbí mi o. Má jẹ́ káwọn ọmọ mi dẹrù àrùkà fún mi. Dédé iṣẹ́ yìí mo ṣe lórí ìdúró má jẹ́ ń jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn o. Dédé iṣẹ́ yìí àwọn olólùfẹ́ mi ṣe lórí ìdúró má jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́sẹ̀ yìí o. Dédé ẹ̀dá ìyá wa bínú obìnrin tàbí ìyá fọ̀bẹ gbé jáde. Tó ní mi ò ní gòkè ọ̀nà fún wọn ṣàtẹ̀gùn fún mi o. Lọ́sẹ̀ yìí ogun ayé ò ní borí mi. Màá wá rí bá ti ṣe. Màá rọ́nà gbégbà gbogbo ń bá pàtẹ báyà àdówó. Àádọ́là fún mi. Àti dédé ẹ̀yin olólùfẹ́ mi. Nílé lóko lẹ́yìn odi. Ọ̀sẹ̀ ayọ̀ o.